tibi koko koko la kudu ni liwa kere jebelu unwa kiribi eni ki ifaja ba unwa kide agulo ba fi kide ni ma eri odame loju wipi eni eri ni nsa yeye e nya pataki ni nso jo bie eri shebi moki koko nye pata pata eko lire nya pataki ni nso jo bie ubole ni nro keke yi adupe lo ilo dumari kadupe armulaga tumbe liru kadupe lowo ejiti oje kori oja kulagi kadupe lowo eni tomane loju eyan ni o gbi ta wa tele ta ba ra ya pataki idu toko re ni gbogbo gba kugba ejawi ba ba ra ya rere lo ite oko eje ka so fun gbogbo wa ba ba ri ya wu ti o si fowo ro seyin eja jo salaye e te ba ro benrin to dara bi egbe to tun ni wa mewa a je wi pe aya Mustafa nu ni ni Yunisi aya apostle doctor SM Mustafa le mi wi ohun ni sojo bi e oni lojo keta osu keta odun 2023 e rise bi osodun yi lagbara lowo oluwa o se temi asodun modun ni sawo asodun modun mama asosu osu ni sawo asosu osu ododun la rorogun ododun la arawusa mama ododun la romo bi duri ate ododun ni saporuwe ododun le wa o ti sodun yi lagbara lowo oluwa o se temi tokotomo iwo oni ku awa oni ku kajo ma gbadun edun aya Mustafa egun bi eyin so won iru re so won laarin awon obirin eni ti bi o toko ni o lagbara lowo oluwa ba ko riri oko lagbara lowo edun ma ko je omo ko je toko na esa iwi ti bi o je oko o je tomo mama lagbara lowo oluwa ko ni koro lenu re lagbara lowo oluwa bo ba je tomo to je toko ta ko tun mu mi si o ti sodun eyi lagbara lowo oluwa o si te Yunisi o aya baba Sebioba se fun de mi wi e ti egbo ta ni oni ma ya pataki laafin oba ta ni oni ma ya pataki laafin oba iru kan re so won iya Sebioba iru yo re yato laarin ipe e ri nkan ni o ti duro toko lagbara oluwa oba ko mo riri oko ni o ti toju omo lagbara lowo edumare ko je omo pepepe ni esa mi biti biti osodun yi o si temi lagbara lowo olodumare oba lagbara lowo onipo re ko mo gbun rere si aisan oni si o ni saisan lai lai lagbara lowo olodumare iya Sebioba o ti sodun yi o si temi e ri oju oni ti o lagbara lowo olodumare gbogbo eyan ti n gbo ti mo si soro yi gbogbo yin patapata eya e ba mi panu po ke wi gbolo nkan e wi pe iya Sebioba o ti sodun eyi lagbara lowo oluwa o se temi.